Street, struggle, survivor. Everybody has a story. Born without support, raised by the street. When life gives you nothing, survivor becomes everything. Ó ti bẹ̀rẹ̀ wàhálẹ̀ láàárọ̀ yìí. Ariwo kí ló ń pa? Ṣé o ti fọwọ́ oúnjẹ lẹ̀ nílé ni? Mọ́mí, owó oúnjẹ mi ò fọwọ́ oúnjẹ lẹ̀. Daddy, Again. Yes. Kí ló dé? Ìyá yín ni ká ẹ bá sọ̀rọ̀. Ìyá yín ni ká ẹ bá sọ̀rọ̀. Kí ni wọ́n sọ sílẹ̀? Mọ́mí Jídé, ṣé ariwo kì í sú ẹ̀yin ládùúgbò ni? Ṣé bọ́bìnrin ti ẹ̀dẹ̀ yìí ṣé báwọn obìnrin la nínú ilé? Táwọn ọkùnrin bá gbèsè wọn dé, wá tá a jẹ́ obìnrin rẹ̀ ká mọ àyè tá a máa fi wọ́n sígbà tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bàbá Jídé ni. Bàbá Jídé fẹ́ pa mí. Kéèyàn kọ́kùnrin kan wà lásán bí ajá, kò tiẹ̀ wúlò fún kankan, kò ní fowó oúnjẹ lẹ̀ nulẹ̀. Yóò mọ fowó mọ tí kì í, ó sì ẹ̀ tó kó tún wọn kóbìnrin. Ṣé ẹ tún gbọ́? Èmi ni mo kàn wá lásán nínú ilé. Èmi ni mo ń kọ́bìnrin. Ibo ni mo ti ń kọ́ ọtí kílò. Ṣé mi ò ká Ó tún bẹ̀rẹ̀. Dami, don't let that bother you. Ẹ ti mọ̀ ọ́n dáàdì láti lè rìn. Jídé yẹ̀kànlú ìwà tẹ́bí ìyàwó gbọ̀ngàn ṣọlẹ̀ ẹ̀kọ́ yọ̀ké yẹ̀kànlú. Jídé kò tó ẹbí imagine. Jẹ́jẹ́jẹ́jẹ́ ló bá tèmi jáde. Gbogbo èèyàn ló bá pẹ́ owó ọ̀kadà ni mo ṣe. Owó ọ̀kadà ni mo jẹ́. Ló bá tèmi jẹ́. Kò rí bẹ́ẹ̀ bàbá ọkọ mi, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù tẹ̀rí Jídé ọ̀kan wọ́n nà ó fẹ́ẹ́ kú kó tó di pé wọ́n gbọ̀kadà lọ́wọ́ ẹ̀. Ìwọ iná ló ti fìgbà kan dójú tì wá. Tó o lọ ń ta pure water ní bus stop káàkiri, o lọ sáàrin ọjà, o lọ ń ru ẹrù, o lọ ń bá wọn gbàárù. Ìtẹ̀ bá bára yín dé ìwọ àti yẹ ẹ jọ rí. Kò ní ká fẹ́ ọjọ́ pẹ̀lú ọ̀gá yẹn. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Na only one person I dey fear for that abete o. Who be that person? Wey be say that person enter like this omo ma gbéra tán. Efele ma japa. Who the person be? Who be the person? Apátápìtì olórí ogun apátapára #1 lábẹ́tẹ̀ wa ọ̀gbẹ́ni kò sẹ́ni tó nẹ́mi ẹnu tẹ́tẹ́ lábẹ́tẹ̀ wa. Who be the person? You just say that. I no good at now, but I no know say the guy mad like that too. Wẹ́rẹ́ ní bọ́bọ́ yìí ṣá. No know say Kudeti guys dey everywhere ni. Ọmọ if dem catch you go, ayé ti bàjẹ́ ní ẹ̀. Bọ̀bọ̀ ẹ̀ mo fẹ́ rí lálẹ́ yìí. Oorun ni yóò gbúdọ̀ wọ bá lé mo fẹ́ rí. Street and survivor.